mo ní Ọlọ́run tí ṣe gbé olówó ká fo mo de wí be ma ṣe ran bí owó kí ẹ wá bá gbogbo ayé jẹ́ kan bá fa bá dá gbogbo ayé oda bá fa bá ti dá yóò sì ní dá olóṣèlú ọ̀sà dédé má dá àwọn àfáà là dá wọ́n sọ fún kan Ìbọ́lájí àbí kìíní kan tó jẹ́ mínísítà ńjọ́ tó wà mínísítà mo ń bẹ lérí kútúbà lọ wọlé mo yí kútúbà padà mo láwọn àfáà ni wọ́n sọ gbogbo ẹ̀ di kìíní èyí olóṣèlú ẹ̀yìn àwọn wọ́n sọ di yẹyẹ kẹ́ẹ̀pẹ́ wá síbi kómi kálà wa kẹ́ẹ̀pẹ́ wá síbi ìyàwó aláwa ẹ̀pẹ́ wá síbi òkú àní ẹ̀mọ̀ sí nǹkan yín fúnra yín kẹ́ẹ̀ fún wa mẹ́kà kálà lọ kẹ́ẹ̀ fún wa múra kálà lọ kẹ́ẹ̀ fún wa mẹ́tò kálà lọ wọn ò bí wọn dáa kí wọ́n mẹ́tẹ̀lé wa nítorí àti táwa ní ti jọ wá lójú a ní Ọlọ́run ìgbà tọ́lọ́run wá sí lọ́dọ̀ wa pàṣẹ́ntéjì tá a fi ní Ọlọ́run ó ti kéré sí pàṣẹ́ntéjì tá a fi wá ayé àṣírí ìwà ti tú kò ní kí èèyàn wà láyé rẹ̀ á pàdé pẹ̀lú Ọlọ́run jọ kẹfà síbi àwọn àgbàlagbà wọn ṣe ní tá a fi wọ́n rántí wọn ń dákọ̀ sí Ádámù lẹ́ẹ̀kan wọ́n ń dákọ̀ àfágbọ́dọ̀ fún àgbà gbogbo wọn ni wọ́n ń dákọ̀ àwọn tó ti ṣe sàárè wọn kalẹ̀ tó ń wò báyìí wọ́n mọ tí gbọ́dọ̀ fún dáadáa mo sì mọ tàgbárígì dòmù wọ́n ti kọ́ sàárè kalẹ̀ wọ́n sì ń wò báyìí pé bí tí mo fẹ́ lọ tá ló lè dá sàárè ṣe nínú yín kásámẹ́kù àwa wọ ìwọ̀kú àwa dìdàkudà bó láàrí báyìí ó jẹ́ kánú ara wa náà tiẹ̀ máa ṣe wá níjọ́ tí kú bá dé lójijì nǹkan bó láà ṣe báyìí sáfà náà sì ní wá báyìí séèyàn gidi sì ní wá níwájú ọlọ́gbà àwa yìí tá a dẹrú olówó yẹn yẹn gbogbo everyone àwa wọnú ilé ààrẹ ní táyì bá fẹ́ jẹ́ àlùbáríkà rẹ̀ mọ́ ẹ tírèsì rẹ̀ káàkiri ẹ ń tájà àlùbáríkà rẹ̀ ẹ kiri káàkiri bíi tijọ́ kílódé tó fi jẹ́ pé àwọn àfa àti sin ó fi jẹ́ pé ayé nìkan ni àfáyé àfọwọ́ ẹni àpè ọ̀pàṣẹ kọ́ tẹ́wọ́ báyìí kọ́ sàdúrà kó sì mọ ẹni bẹ́ẹ̀ nísìn àrímọ́ afọ ogun afọ́fọ́ káwá wá àfà lọlé àwọn obìnrin ni wọ́n ṣe jálàbí jù káwá wá wọn lọlé káwá ní ẹ fún wa ní nǹkan kọ́ jẹ́ pé oògùn là ń fún wọn ó sì lè ṣe olóògùn là wá ní àwa aráyà Kùránì fún yàn mọ́ àwọn àfà yìí ọba mi ó sì béèrè sáǹsẹ́ bíi tàwọn tà nínú a sì ní ìjẹni Ọlọ́run ọmọ kalẹ̀ ìkalẹ̀ ayé nìkan là wá wá àfọwọ́ ìtẹ̀yìn ò sì ní jẹ́ kò ní jẹ́ kí ló dé